eto nla ti de eto baba eto oyin mama eto kagbasa ti se lewa laruge moni kagbasa ti se lewa laruge o eh oyin mama e pe ki ngbona oyin mama oyin mama oyin mama o oyin mama e pe ki ntuba oyin mama oyin mama oyin mama oyin mama to e ka bo si abara ilera loro le kan si oruko mi na ni Alehaj Sulaimon Osuolale ti mo je alase ati oludasile Gbelero Health Center eri leni nke ti a fe soro le lori ohun na ni kini man se okunfa ipe ki a ri wipe to ba tasiko ka loyun a kin tete ri oyun ni tabe ni to je po ti e ti biri ti awon oloyibo n pe ni secondary infertility kini man fa gan ti a fi man ni idaduro opolopo nkan ni a ma fa nkan won won yi sugbon akoko bere lori wipe awon to je kun o ti e loyun rara kini man se okunfa nkan won won yi a ri wipe opolopo nkan ni a ma se okunfa e opolopo lo je wipe awon nkan kan to nda mu e ninu agbo ara gege bi aisan ohun ni o n se okunfa ti e elomi atowofa a wa nbe elomi nile yoruba nbi won ni gbagbo wipe awon nkan kan bi emi okunkun a ma so okunfa telomi to je pe ko ni tete ri oyun ni tabi ko je pe ko ti bi mori tele ko tu ma wa oyun kiri ko ma tete ri ninu awon nkan to ma nfa okunfa to je aisan nbe lati ri eni to ba ni inu kikun tabi aisan enu eyikeyi boya aisan iju ni o boya kan enu ni o boya inu gbigbona boya aran ginisa aran latan latan abi awon aran orisirisi be elomi to ba ti e loyun gan to ma di poyun yen to osu kan abosu meji to ba ti gbo kara ni bi egbe ton bayi a di wi poyun yen o wale opolopo lo te je wi pe to ba ni oyun yen o le je osu kan omi gan le josu marun o le je pe iru ala kan ni ala ti si ma tin la constantly to je wi pe to ba ti lala yen bayi oyun yen bo wale niyan ti si gba keni ti si gba keji ti ki se igba keta o je ka ni igbagbo wi pe emi okuku kan atun ma dani laamu nigba to ba di asiko wi pe aloyun aba nwa oyun ti o ba ri nke pupa elomi o di pe jo keji a ri nkan osu e elomi njo ba ti fi le gbo mo joloju orun bayi o di jo keji o ri nkan osu e niyan sugbon be ko ni akoko fe ya si kini awon aisan gan to ma nsokun fa idaduro tabi airi oyun ni fun omobirin o po inu e ni akoko ma ri nkan ti a npe ni so muroro ohun la baba wa npe bako na ohun bere lati ma ri awon arun kan to je pe ti o ba bere si ni se ni ni inu pataki lo omobirin a ma ri pe isale nu a bere si ni fa ohun tabi ka so pe arun ta mo ni aisan eda igba mi nkan osun gan o le ma se sege sege tabi ko dudu tabi ko lami tabi ka je wipe ko ti e ni wa mo rara ti elomi ti o ba ri wipe ohun o ri nkan osu ohun ni isin to ma to bi osu kini osu keje osu keta ko loyun o sibe na nkan osu yan a tun pada wa na sugbon gba to ba lo se test won ni a ko soyun be be si ni omo ni otita obirin nile oko otita ta n daruko yi apoti ohun ni awon ekiti n pe won ya orin won lo ni won ni omo were o omo were omo mani otita obirin nile oko ori mi ma yo tita temi omo lere o eri gbogbo awa ta nsukun airi gbejo ariyo olohun o pese omo alalubarika fun enikokan wa opolopo lo ma nje pe a ma nso pe obirin ni to je pe ko ni je pe obirin ni o nsokun fa idaduro tabi airomo bi laarin toko ti yawo to je pe a ma waye lati odo okunrin opolopo okunrin gan lo je wipe ko si agbara pupo mo
lati se gege bi oko ninu ile opolopo okunrin gan loje wi pe nkan to ndomo lare ta mo ni omi to ndomo omi yen o pe o nka to ye ko pe to le fi fun yen loyun sugbon opolopo ajoko sinu ile obirin kan ni won ma face pe awon sa ntoju awon ntoju ohun gan o ni lo sayewo are wi pe kini ti e ni si okunfa nje emi ti mo jokunrin gan nje mo da pe ko ni lo sayewo opolopo lo ni low sperm count opolopo lo ni nkan to loyinbo npe ni asospermia opolopo lo si ni ologo spa opolo repete be to je wi pe a ma so pe yawo ohun ni to si je wi pe ara egan ni nkan to nse okunfa ti oyun o fi le duro lodo yawo ibe lo wa opolopo okunrin ni o ni time fun yawo e to je wi pe clock sa ni gbogbo igba elomi o ni wole ni ago kekere a ni ka ma se faajin ara wa sugbon to ba di asiko wi pe ojo nu nkan to jo ndun wa lokan ki a jo gbewo opolopo ni o ti e fun yawo e gan ni fokan bale ninu ile to je wi pe asiko ti yen ba loyun ai fi yawo lokan bale yen oyun yen gan le jabo ko si nkan ti ko le sele bakan na ni aisan ta n wi yi na opolopo ni a ma fi oju ara so leyi to je pe ko dara rara to bakan na opolopo ni lo je wi pe inu gbigbona o ti poju to je pe to ba si ti poju oyun ti e le duro to je pe a pada jabo ni opolopo ni o wa ti e ni aisan kokan ninu gbogbo awon nkan ta n soro npa yi gbogbo nkan ti ma n se obirin ni won ti lo fun ti won ti sayewo e to je pe ko ti e si pe o ni arun kan bakan na won se ayewo foko na ko ni arun kankan sugba won nkan kekeke mi wa to je pe awon eyan wa won o ni foju si agbodo mo igba ti ayeyin wa ma n so kale obirin gbodo mo ipe asiko bayo ni won ni ka ma yorira atoko ati yawo sugbon opolopo lo je wipe spiritual problem gan ni nkan to nya awon lenu to je wipe ko si bi won se le se tun won ba se ro ni ibi elomi atowo fa wipe o lo seyun ohun ni ti e elomi top ki ba se oyun meta ko se oyun meji o le ma ni problem to je wipe to ba tun fe bimo olorun atun yonda fun ni jo telomi be de yo kan wo lasan o di wipe o di pa niyan o di ko ma pada si damu ko bere si damu afi to ba ken owo nkan won won yen ko to di pe kini yen ko nbe opolopo ju ninu awon to ma ni awon iru nkan emi airi yi oju orun lo ti ma wa tori pe ninu imo ijile yoruba won ni gbagbo yi pe emi airi meje ni ma da yen lamu loju orun be nbe lati ri oti mo ba amo bi tasa amo bi digi akọ guru ti moloko ogboroporoko lona oniwo waado orumo logun danu awon eni won won yi oruko ti won mu wa latorun niyan sugbon gba ti won ba fe so won loko wan e ma lo da lagbaja lamu mo awon baba wo se be sugbon opolopo awon eyan wa gan tu jina so lohun gan ti won ni gbadura lasiko to je pe faaji sa ati airoju airaye lawon nkan to je pe o ye ka jo mojuto arun ti ogbogun olohun oni fi se wa o ta ba tin ra won apere ba won won yi katete mojuto ka fi lo eni to mo npa e ni kiakia ile ya tete fun wa ni irin lowo lekan si oruko mi ni Alhaj Sulaiman Osuolale ti mo je alase ati oludasile Gbelero Health Center gbogbo eyan mo mi si baba Gbelero omo aselogun ejo ajinde ara wa yo ma je o aisan ti ogbogun olohun o ni fi so ni kokan wa o omo tabi ko ni yen ko awa ta nsunkun omo bibi olohun aye onda omo alalubarika omo to da lolohun a fun wa o ani bimo sa bo se ma ri niyan o to asegun